Christ. Ó sórí rẹ. Ó ní sórí rẹ. Àti bàtọ̀ láàrin wájú ẹ̀ tí ń wọ rìbáàsì mo mọ̀ pé ìmùkúmu ló fẹ́ mú. Ẹni tó yẹ kó fi ṣáùsì kìpà tó fi ṣe góòkìpà. Ó yẹ kí lè máa tọ́jú ilé ni àbí kán máa tọ́jú ẹ̀ lé. Ó kàn fẹ́ bí Áfíríkà ni ìwọ nìkan ó tó àfù pò ó lè mú bọ̀. Bọ́ọ̀ lọ sọ́tún ìwọ lọ sósì olóṣì. Sẹ́ni tó ń gbénu ọba tẹ̀ wá jẹun tó ń gbénu ayé lọ. Sọ́n tó ń lóní o tóbi bí àpò ànàmọ́. Ẹja wo ti pléyà wa ó gbà. Yes! Mo gbé bọ́ọ̀lù àwọn iléeṣẹ́ lórí fíìdì gan-an. Irú pléyà ni irú kípà. Ẹ lọ bèrè mí Sunday set mi ò ṣe bí olórí burúkú báyìí rí. Ẹ jẹ́ àwa lọ́kù bèrè bá sọ́jú ilé. Ẹ wo kípà tó fẹ́ kípà ẹ wo bó ṣe ń jẹ búrẹ́dì bí ìwèrè nínú Nollywood. Kò tí ẹ mọ bó ṣe ń jẹnu yóò mọ fẹ́ nu túwẹ́ẹ̀kì ni. Oúnjẹ ló mọ̀. Bó ti bílẹ̀ ṣe wà yìí tó bá bá tẹ wà lámẹ̀bá tó bá rọ́gbọ̀n tó ń dúró dáadáa ó máa swallow trouble. Mi ò bá yín kíkù mọ́ mi ò bá yín kíkù mọ́ ẹ tẹ̀sí mílẹ̀. Má gbọ́kọ̀ táwọn ọdẹ sì ń sọ náà igbó bá jẹ lọ kí. Àtàlọ́wọ́ díẹ̀ ṣe ní tún orúkú. Orí ẹ ti burú bó o ṣe ń lọ yẹn àbámọ̀ ní kẹ́yọ̀rọ̀ full stop làbámọ̀ àbámọ̀ ló ṣe. Ẹ tètè wẹ́yàn mi tó wá bàbá yín kíkù o tó lẹ́yìn tá àmú second keeper wa. Last penalty lè lè bá kẹ wá lára àwọn fans yín kó wá bá yín kíkù o. Mo gbé. Alaye kí ló ń ṣẹlẹ̀ náà gbé súnmọ́ wọn ṣebí wọn ló máa ń kíkù ní Sunday set lọ́ bá wọn kíkù náà. Ó jẹ́ keep quiet. Ìwọ gẹ keep short. Wá kí ló sì yẹ mí ní kí èmi ní keep short wá. Na first grace na ibi cinema admin o kó máa yí ẹ o. Ẹ̀gbọ́n ẹ ní sọ yìí má bá ṣe ń bọ̀. Yes, má jẹ́ kí bọ̀ọ̀yàn góòlù ọ̀wé alaye ti ta tẹ́tẹ́ o. Ọmọ adarí oorun. Holy center. Títàn ti dé. Àsìkò ti tó. Tóníkálùkù yín ó wà lọ jábọ̀ fọba tó dà yín. Sọ́tàn kí wá lẹ́yìn fẹ́ jábọ̀ fọlọ́hún ọlọ́run dàmí ẹ̀yìn fẹ́ pa mí orí yìí ti burú ni ó wá mú fílà sùn náà ó fi ṣiṣẹ́ ìdáná mọ̀ wà láì tó bá mú bọ̀yẹ̀ dọ́dọ̀ ọlọ́run kí ló fẹ́ sọ pé ó fẹ́ fi ṣe mo lè parọ́ mọ́ pé ó fẹ́ fi wá jáwọ̀n lólè lọ́run ni kò tiẹ̀ sí tó kàn mí ẹ mọ̀ kó wa lọ ọ̀dọ́ mọ́fì bọ̀ owó ẹ lẹ̀ ó yẹ já lọ. Àlelọ́bàrún àkílódé ẹ jọ àyànfẹ́ ẹ wò bóyá kí n ṣe mékọ̀ọ̀pù bóyá máa jọ àyànfẹ́ báyìí kọ́. Òun ẹ̀ ni mi kò lè yí ọ. Ó dà tèmi ò bá ń ṣàyànfẹ́ ẹ ní ìdà tí mú àwọn lọ ẹ ní ìdà tí bẹ́nìkan lọ́nù àwa méjèèjì àyànfẹ́ láwọn ẹjọ́ nítorí ọlọ́run. Kò lè yí àwọn náà. Kò lè yí ẹ̀yìn gẹ̀ǹkan tí mo sọ ẹ jọ. Áńgẹ́lì yẹn kàn kan jù ni ẹ̀mí gan máa ṣáájú ẹ̀dọ̀dọ̀ ọlọ́run.